Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ayérayé ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run, ọba tó lọ kọrin kése, elétí gbàròyé, ọba tó tó bí aró, kábíyèsí olódùmarè, àrí ìró àlá, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé àìnípẹ̀kun. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, alálèdè àjíwúre, ọba tí gbogbo òrìṣà ń bọ, tí gbogbo ènìyàn wárí fún, ọlọ́run gbogbo àgbáyé, ọlọ́run tí ò sẹ́ni tó rí ṣùgbọ́n à ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀, ọba àwọn ọba, ọba tí ò lábàwọ́n ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a ò mọ iye àwọ̀ rẹ̀. Kábíyèsí ògo ni forúkọ rẹ̀, egungun nínú aláboyún, ayérayé nínú àwọn ọ̀run, ògo ni forúkọ rẹ̀. A ṣe ọlọ́ba, a gbé ọ̀gá, aparúburúbú lábẹ́ ìtìsẹ̀, a yìn ọ́ lógo lónìí torí kò sẹ́ni tó dàbí rẹ̀. Ògo ni forúkọ rẹ̀ o ṣé o, gbanigbani à ń sáyà ọlọ́wọ́ kábíkábí. Jésù gba ọpẹ́ wa, a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run dáríjì wa gbogbo ọ̀nà tá a ti wò ká ti ṣẹ̀ sí orúkọ Jésù ṣàánú fún wa. Ẹ̀mí mọ́ rẹ lónìí má jẹ́ ó dágbére fún wa bá a ti ń lọ lónìí. Ọlọ́run jẹ́ kẹ́mi mọ́ rẹ kó jẹ́ olùtọ́nà wa. Orúkọ Jésù àdúrà má jẹ́ ó ṣe tiwa tì lónìí ọjọ́ kẹfà nínú àdúrà, má jẹ́ àgbàgbà ti àdúrà, ràn wá lọ́wọ́ kó rán ìbùkún sí wa. Jésù Oluwa wa. By the special grace of God, today is the 6th day of our ongoing prayer, the end of the year prayer, ADURA ODUN. And I'm going to read from the book of Deuteronomy, chapter 31, verse 6. Deuteronomy, orí kọkànlélógún, ẹsẹ̀ kẹfà. And the Bible says, "Be strong and of a good courage, fear not, nor be afraid of them. For the Lord thy God, He is that doth good with thee. He will not fail thee, nor forsake thee." Ẹ ṣe gírí kí ẹ sì mú àyà le. Ẹ má ṣe bẹ̀rù, ẹ má sì ṣe fòyà wọn, nítorí Olúwa Ọlọ́run rẹ, òun ni ó ń bá ọ lọ. Òun kì yóò fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Hallelujah. Kókó àdúrà wa òní ni wípé orúkọ Jésù máa bá mi rin ìrìn àjò tó kù kọ́dún yìí ó parí. Olúwa bá mi rin ìrìn àjò tó kù kọ́dún yìí ó parí. Daddy, I pray that you walk me through the journey, the remaining journey of this year. Olúwa, the remaining days of this year, Daddy, walk with me. Walk with me. Olúwa bá mi rin ìrìn àjò tó kù kọ́dún yìí ó parí. That is the first prayer you will tell it to God. The Bible says that we should be of good courage, that we should fear not because God is with us. Orúkọ Jésù bá mi rin ìrìn àjò ayé mi. In the name of Jesus Christ, Daddy, go with me, oh God, in the remaining days of this year. In the name of Jesus, I will not walk alone. I will not do anything alone under the closed heaven. In the name of Jesus Christ, that the Lord will open heaven unto you. He will watch over you. He will go with you. He will be at your front, your back, your right hand, and your left hand. The heaven will not be closed upon you. There will be open heaven in the name of Jesus Christ. And the Lord will guide and protect. Orúkọ Jésù, Olúwa bá mi rin ìrìn àjò tó kù kọ́dún yìí ó parí. Lórúkọ Jésù bá mi rin ìrìn àjò mi. Ọlọ́run bá mi rin ìrìn àjò mi. Ọlọ́run bá mi rin ìrìn àjò mi. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run pé Olúwa, gbogbo ẹ̀yin ẹ̀mí ìfòyà, ó yá ẹ máa sá lọ. Gbogbo ẹ̀yin ẹ̀mí ìfòyà, gbogbo ẹ̀yin ẹ̀mí ibi, ẹ máa sá lọ. Every spirit of fear, ó yá in the name of Jesus, disappear in my life in the name of Jesus Christ. Every spirit of fear disappear now in the name of Jesus Christ. Orúkọ Jésù bá mi lé wọn lọ. Orúkọ Jésù lé wọn lọ. Jésù Olúwa wa. The Bible now said that only kì yóò fi ọ́ sílẹ̀. You will tell it to God. The Bible says that He will not fail thee in the name of Jesus. In the remaining of this year, the name of the Lord will not fail me. Orúkọ Jésù kò ní já mi kulẹ̀, kò ní dójú tì mí. Lè tó kù kọ́dún yóò parí. Orúkọ Jésù ò ní dójú tì mí. The name of the Lord in the name of Jesus will not disappoint me. The name of the Lord will not fail me. In the name of Jesus, in the remaining of this year, the name
name of the Lord will not fail me. In the name of Jesus, I will not be forsaken. In the name of Jesus, lórúkọ Jésù, a ò ní kọ̀ mí sílẹ̀. Orúkọ Jésù, orúkọ Ọlọ́run ò ní já mi kulẹ̀. Jésù Olúwa wa, wà wá sọ fún Ọlọ́run lórúkọ Jésù lè tó kù kọ́dún ó parí. Olúwa fi mí síbi ìpamọ́. Lord, hide me in your secret place. Olúwa fi mí sí ibi ìpamọ́ rẹ. Fi ilé mi, fi ọmọ mi, ọkọ mi, ẹbí mi fi síbi ìpamọ́ rẹ. Daddy, hide my family, myself, my home, my children in your hidden place. In the name of Jesus Christ. Orúkọ Jésù fi wá sí ìpamọ́. Ọwọ́ ayé má jò ká wa. Ọwọ́ ọ̀tá má jò ká wa. Jésù Olúwa wa. Àwa sọ fún Ọlọ́run, Olúwa ta mí lọ́rẹ ọdún. Lórúkọ Jésù, Olúwa ta mí lọ́rẹ ọdún. Daddy, give me the end of the year goodies, end of the year blessings. In the name of Jesus Christ. Ọlọ́run ta mí lọ́rẹ ọdún, ta ilé mi lọ́rẹ ọdún. Ràn wá lọ́wọ́, má ṣe dójú tì wá. Jésù Olúwa wa. Ọlọ́run má jẹ̀mú àtúngbé ọ̀gá nítorí pé ìwọ Ọlọ́run ti gba ìṣàkóso. Ó ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wa pé ò ní fi wá sílẹ̀. Lè tó kù kọ́dún ó parí lórúkọ Jésù. Jàre má ṣe fi wá sílẹ̀. Ààbò rẹ kó dájú lórí wa. Ká máa rìn lọ́tùn ká rí ọ, ká rìn sọ́pọ̀ òsì ká rí ọ. Let us see you in every area of our life throughout this year in the name of Jesus. Have your way and let your name be glorified. In Jesus' mighty name we pray. Amen.